له الحمد الحسن والثناء الجميل وصلاة وسلاما على من بعث متمما لمكارم الأخلاق نبينا وحبيبنا محمد صلى الله عليه وآله وسلم وعلى آله وصحبه والتابعين لهم بإحسان إلى يوم الدين وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Fun Allah of Allah subhanahu wa ta'ala, Bati of Paye, Matosi, a Jeripe, Utepusenica, Katuya, Kama Josephu, a follower of Allah subhanahu wa ta'ala, Nika, Jeripe, and Nabi sallallahu alayhi wa sallam, Nabusi Allah, which is your law of Ant. A little Kyalova, and Allah, who was where you are, and Nabi sallallahu alayhi wa sallam. Láti pèpè lọ síbi wípé ká kúnlẹ̀ kí rẹ ni nǹkan tó tọ̀ ni.
Oman Lugan. Oda. Ah, Taudi ou Kambe. Tiawa. Ne pas battu Shabab, il n'a pas été. Tu vois quoi? Light pay. Ah, on vit Taudi oui. Yanni pay. Il gagne ni à Dieu. Il tourne son œil. On vit chez Roddu. On vit chez Idaï. C'est pas d'un fond. Katiawa. Hada. Bayanou. Linas. Fond. Katiawa. Ni no tawji hu ye menu ba hadithu ta fe soro yi ta fe sana yi ta fe yen nei o menu ba nbe so ba ti mo ti wa ri nkan ye mo ka tawji hu ye yani pe ti to ni sona wa ah mo ka mo de ri pe won menu ba حديث جثوم أبي بكر ومن با حديث توصف عن با بي أبو بكر الصديق بوشي كل نواجه النبي صلى الله عليه وآله وسلم ومن با حديثي وانا سوي بيني نو أوي ريب بوجيني لو ريب بيو توكا ما كل كراوا سو باتي مواري توسي جمع وانتي أفعل جو واو بي يو داكين والي لاتي Nam, voyakin kaye se roti awan ne koba tu shabab il mok azigi kin kaye se roti wakon. Wan wa amma fi khususi l-buruki awi jithubi ala rok. Wa amma fi khususi l-buruki awi jithubi ala rok. Wa annahu lam yari fi kutubi sunnati littawadu wa takrim wa ta'adhim. وأنه لم يرد في كتب السنة للتواضع والتكريم والتعظيم بل ورد للاستعفاف فقط فافتراء وهراء وما رجع إلى كتابات المحققين من شراح الحديث من أمثال الحافظ بدر الدين العيني والحافظ أحمد بن محمد القسطلاني والحافظ أحمد بن علي بن حجر الأسقلاني والحافظ أبي الحسن والحافظ أبي الحسن وشمسيك أبي الحسن أبو الحسن وشمسيك والحافظ أبي الحسن علي بن خلف ابن بطال يقف على الحقيقة إنكت وانصالة إلي باي ونبيكي واني إيري إنكت ونيشي pelu al-buruk kakunle wal awil juthum e kakana lan ko meji nan ko ni mejeji kaloso ala rock lori ko wa wani nkan to ni se pelu nkan mejeji wa annahu lam yarid fi kutubi sunnati litawadhu'i wat takrim wat ta'zim wani ati wi pe nkan yi isesi yi isesi ka fi kun mejeji kunle yi o wa ninu sunna fun itariba o wa ninu sunna fun eri lori ka pare ni le abi ka gbe ni tubi wani bal warada li isti'taf faqat faftira'u wa harra wa ma raja'a إلى كتابات المحققين من شراء الحديث من أمثال الحافظ بدر الدين العيني. وني كاسوي بكو وا لوري تريبا وا لوري راكمارين لي وا لوري كي كاكبتي تو بفوني. ويبقى كان وا فوني سيريكو في لاساني. وني كاي إدادا باروني. أوتي وريبين. Ìgbàgbèrè ọ̀rọ̀ ni wọ́n ni ẹni tó bá lọ ka tí ra àwọn tí wọ́n jẹ́ olùmọ̀gbà tí ìmọ̀ wọn múná dúkú nínú àwọn tó yẹ sí pé wọ́n sàlàyé àwọn tí ra hadith wọ́n sàlàyé ẹ̀ wọ́n dárúkọ àwọn àfáà náà nínú àwọn àfáà tí wọ́n dárúkọ tí mo ti kà níbi báyìí ولاني العين العلامة العين ودار قوري
أجمعك عاصي والتي واني من أمثال الحافظ بدر الدين العيني واني ججبي الحافظ بدر الدين العيني والحافظ أحمد بن محمد القسطلاني واني أتي ججبي أفايت وقاين والحافظ أحمد بن علي بن حجر العسقلاني أتي ابن الحجر العسقلاني والحافظ بن الحسن علي بن خلف بن بطال يقف على الحقيقة ولن تبقى ترى وفات وجاء كل صلاية حديث والنبي صلى الله عليه وسلم كل صلاية وترى حديث دعوة أن يسابي تقوي واني يولي انتجو لدون نوع نعم إلي باي أني كتي وصلا إنو ninu tawjihu mo fe ki a gbianju lati salaye hadith yi ki a wo nkan ti hadith yi nkan to salaye ga nje hadith yi so fun wa nipa ileto fun ka ma kole ki a wa bi bakana awon afati won menu bayi wi pe ta ba lo katira won nigba ti won salaye hadith yi so ki ni won so nipa re wọ́n ni tabaka wọn tí ra wọn àárò dòdó ń bẹ̀. Eré tó túnmọ̀ sí pé nǹkan tí wọ́n pé tí wọ́n fi ń rìnlẹ̀ ni wípé nǹkan táwọn fáyé náà ń sọ ni wípé hadithu yìí o ẹ̀rí ni lórí pé ká máa kúnlẹ̀ kíra wọn. Àbí ẹ̀kọ́ ni nítorí pé mahalul nizaa ibi tí a ti ń ṣe fanfa láàrin ara wa ibi tá a ti ń fa ọ̀rọ̀ òun náà ni pé kúnlẹ̀ kíra wa ibi tá a jọ ń fà ni. Ìkátà wà dúró lé lórí pẹ̀lú àwọn ẹ̀rí tó wá láti inú àkìtàbù ọ̀sánná òní pé àwòyẹ kúnlẹ̀ kíra wa. Eléyìí tako ẹ̀kọ́ Islam. Ó tako ẹ̀kọ́ tí Islam kọ́ wa bá ti máa kíra wa. Ànábì sọ́lọ́lá àlùsọ́lá mílẹ̀ ṣe léwọ̀ ibi táwa dúró sí nìyẹn, ibi táwa dẹ́ ń pèpè sí nìyẹn. Ẹ̀ta àwọn òdìkejì wa, ibi táwọn dúró sí ni wípé ẹ̀tọ́ ni ká máa kúnlẹ̀ kíra wa. Torí pé àwọn gbé sí abẹ́ ìtẹríba wọ́n gbé sí abẹ́ ìpánilé ìgbé títóbi fún ẹni tó tóbi lára ibi tó gbé sí rè tó tá a bá jọ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn tó bá mẹ́rin wá lórí ìlẹ́tọ̀ọ́ pé ká kúnlẹ̀ kíra wa èyí tí ó dájú ni pé ẹni tó bá jẹ́ lẹ́kọ̀ọ́ ìta máa retí lọ́dọ̀ wọn òní ká mú wáyà kọ̀ọ̀kan wa àbí ká mú hadith ànábì sọ̀lọ́lá ọ̀sọ́lá wa lórí wípé ọ̀tọ́ ká máa kúnlẹ̀ kíra wa. Torí pé nítorí jọ ń fà tó jẹ́ mahalu nizaa ibi tá a ti ṣe fanfa ni pé ọtọ́ kákúnlẹ̀ ọtọ́ kákúnlẹ̀. So tá a bá ti mẹ́rin wá táwọn bá mẹ́rin wá ẹ̀rí tí ò fi tọ́ kákúnlẹ̀ làwọn mú wá. Tẹ́yin náà bá mẹ́rin wá ẹ̀rí tó tọ́ tó sọ fún wa kó tọ́ kákúnlẹ̀ lẹ́mú wá. So yíba yìí sìn. So ẹ jẹ́ ká wá wo hadith tí wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ká wá kọ́ wo hadith àìlè tó ń sọ̀rọ̀ nípa Jùsùbù Abibakr. Tọ́wọ́ wa lè sọ pé Jùsùbù Abibakr tọ́wọ́ wa lè sọ pé Jùsùbù Abibakr. Nǹkan yẹn jẹ́ ká lọ wo ẹ̀rí tó ń sàlàyé nípa rẹ̀. Tí a bá lọ wo nù Sahih al-Bukhari, rahimahullahu ta'ala abá hadith yìí mbẹ̀. Bàtí wọ́n sàlàyé lórí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ láàrin Abubakar ibn Siddiq àti Umar ibn al-Khattab radiyallahu anhuma. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin wọn tó fa èdè àìyedè láàrin àwọn méjèèjì. Hadith yìí ẹni tó gbà wá òun náà ni Abu Darda ìkan àwọn sahaba ànábì sallallahu alayhi wa sallam hadith 3661 nínú Sahih Bukhari. Ta bá lọ wo ibi tí Al-Imam Bukhari ti mú hadith yẹn wá abẹ́ ibi tán ti mú wá. Òun náà ni báàbù fàdí Abibakr báyìí nàbí yìí sallallahu alayhi wa sallam ibi tó ti mú wá nìyẹn. Ìwọlé ọ̀rọ̀ tó ti ń sọ nípa ọlá tí ń bẹ fún Abubakr ibn Siddiq lẹ́yìn ànábì sallallahu alayhi wa sallam. Wípé nínú àìkú mọ̀ yìí o lẹ́yìn ànábì ẹni tó tún lọ́lá jù Abubakr ibn Siddiq ni lábẹ́ ọ̀rọ̀ yìí ni wọ́n ti mú hadith yẹn wá. Ta bá jẹ́ wo hadith yẹn a rí pé nítòótọ́ n ti ń sàlàyé òun náà lọ́lá tí ń bẹ fún Abubakr ibn Siddiq. Tó túmọ̀ sí pé ìmú hadith yẹn wá lábẹ́ àkọlé yẹn ó ṣe kí ni ó ṣe dèdé àkọlé yẹn. Ìyẹn ni pé
hadith yẹn ṣe ó ṣe dèbí tẹ́rùjámà tí alimami bukhari tí wọ́n fún hadith yẹn. So eléyìí báyìí nǹkan alákọ̀ọ́kọ́ nìyẹn tá a fi fura. Wọ́n wá wá ní báàbò kọ́lì nàbí yìí sọ̀rọ̀ lọ́wọ́ sọ̀rọ̀ náà kún tún mú tẹ́kìdà kọ̀lì ìlà lábẹ́ ẹ̀bẹ̀ náà ti mú wá. Ìwọlé ọ̀rọ̀ bíi tánà bíi sọ̀rọ̀ lọ́wọ́ sọ̀rọ̀ fi ń sọ wípé tó bá jẹ́ sí wípé màá mú ẹnìkan lọ́rì ayò ni. Abubakar ni ò bá jẹ́ la takhadu Abubakar kọ̀lì ìlà Abubakar ni Siddiq ni màá mú ní kọ̀lì ìlà. Lábẹ́ ọ̀rọ̀ yẹn ibẹ̀ ni alimami bukhari náà ti mú wá nígbà tán sọ̀rọ̀ nípa manaqibu Abubakar ni Siddiq àwọn ọlá ti ń bẹ fún Abubakar ni Siddiq àti wípé òun ló wà afdal ba'da rasulillahi sallallahu alaihi wasallam. Òun ló fi ń lọ́lá jù náà ló mọ ilé yàn nábì sọ̀rọ̀ àṣọlá. Sọ yẹ́ pé ìgbà tí alimami bukhari fẹ́ mú hadith wá sí wọ́n mú wá níbi tó ṣe dédé tí wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Báwo olùmọ́ṣe máa ń yanjú mọ̀ nìyẹn. Ta bá rí nǹkan míì nínú hadith yìí nítorí pé lótìtọ́ a lè padà tún rí nǹkan míì tí ó jáde nínú àwọn ìdájọ́ míì tí ó jáde nínú hadith yìí. Tá a bá tún fi sọ̀rọ̀ nípa rẹ̀ ó gbọ́dọ̀ ṣe tá a bá fi sẹ̀rí nípa rẹ̀ yẹn ó gbọ́dọ̀ ṣe dédé tí ó ṣẹlẹ̀ nínú hadith yìí. Ìtumọ̀ rẹ̀ ni wípé gbogbo ẹnikẹ́ni tí ó bá lo hadith yìí ó gbọ́dọ̀ jẹ́ pé hadith yìí kó sínú nǹkan tó fẹ́ lò lẹ́rìí lé lórí. Tá a bá wo hadith yìí tí bá kà fún wa ẹ rí wípé kò sí ẹ̀rí kankan bẹ̀ bí ká máa kúnlẹ̀ kíra wa. Mo ló fi jẹ́ pé olódò pátápátá ayé àtàkìyámà ni ẹni tó bá lo hadith yìí fún ẹ̀rí lórí ìpínlẹ̀. Tó bá ní hadith yìí ni dẹ̀líìlì ó lẹ̀ rí wípé ká máa kúnlẹ̀ fún ẹni olódò ni. Gbogbo ibi tó bá wò kó ti kéwú ní ayé kódà kó má kéwú lórí ilẹ̀ mọ́ kọ́nà kéwú ní sánmà olódò lè rí bẹ́ẹ̀. Ntọ́kọ̀ òye rárá. So ẹja gbàgbé wípé ìdìkanlẹ̀ nìkan ti kéwú. Ìyẹn lè kéwú níbi tó lóore jù pa ìyàkuyà torí Abdullahi ibn Bil Khuwaisira At-Tamimi ó kéwú lọ́dà nábì sọ̀rọ̀ aláwọ̀ sálàm tó ń ṣe bẹ́ẹ̀ ó yẹ ìyàkuyà. Bákan náà Abdullahi ibn Ubayy ibn Salul òun náà kéwú lọ́dà nábì sọ̀rọ̀ aláwọ̀ sálàm ó náà yẹ ìyàkuyà. Àti bẹ́ẹ̀ lọ. Èmi ò rò pé ìyẹn lè ní olùkọ́ kan tó lóore jù bá ń lọ mọ́. Pé ó kéwú láyé. Ibi tó ti lóore jù tó ti kéwú òun náà ni kó kéwú lọ́dà nábì sọ́lọ́láhùn àlẹ́ òsàlà olùkọ́ tó lóore jù tọ́nà ọba àlékẹ́lá gbé ìdí fún gbogbo àbáńláyé ni tó ti bẹ́ẹ̀ ara àwọn tó kéwú lọ́dọ̀ rẹ̀ tó yẹ sí pé kéwú wọn tán kéwú lọ́dọ̀ rẹ̀ ṣàǹfààní fún wọn. Tó yẹ kàn fi ń sọ pé káwọn èèyàn máa fi búrẹ́dì kó àwọn èèyàn lómi ọbẹ̀ ká dẹ̀ máa fi ẹ̀kọ́ ká máa fi tanná fáwọn èèyàn. Gbogbo ẹnikẹ́ni tó bá lo hadith yìí gẹ́gẹ́ bí ẹ̀rí lórí pé ká máa kúnlẹ̀ kíra ẹni irú ẹni bẹ́ẹ̀ olódò ni. Mo tún tún repeat pé kódà tó bá kéwú kéwú yìí torí ẹ lè kéwú kó fi olódò bá kàdà. Tó lẹ́nu fi jẹ́ pé àwọn tí màá yé tí wọ́n máa ti fún tẹ̀dọ̀ ọmọ nígbà táwọn máa lo hadith yìí wọ́n lò síbi tí ibi tó yẹ wọ́n lò síbi nǹkan tí hadith yẹn tó ń tọ́ka lé lórí. Nítorí ẹ̀ tí n bá mú ọ̀rọ̀ Al-Qasqalani tí wọ́n ṣe ìṣàrọ̀ sí tí àwọn ẹnìkan bá tún ṣàbàbí lọ́kàzì yìí tí wọ́n tọ́ka sí lọ́dọ̀ sọ pé àwọn àfáà tí wọ́n ṣiṣẹ́ fún hadith yìí tí ó yẹ pé tó bá lọ ka tíra àwọn yóò ròdòdó mẹ́ wàlọ́ ìjẹ́ bá lọ ka àwọn tíra àwọn àfáà ìjọ ẹ̀ ròdòdó ẹ̀ rí pé òdòdó yàtọ̀ sí nǹkan tí àwọn tí wọ́n ní ká máa lo hadith yìí ẹ jẹ́ bí ẹ̀rí lórí pé ọtọ́ ká máa kúnlẹ̀ fúnra wa òdòdó yàtọ̀ sí nǹkan tí wọ́n sọ ẹ̀ tí ẹ̀ bá lọ ka àwọn tíra àwọn àfáà yìí kọ ó ṣe kí n mẹ́nu màá yẹn náà inṣàlọ́ kẹ́mi tó bá tásìkò ẹ̀. Náà Abu Darda òun ló gba hadith wa radiyallahu anhu ó ní ojúdáàlì sàn ìdá nàbí yìí sọ́lọ́láhà sẹ́lẹ̀m olóhùn jù kó lọ́dọ̀ nàbí sọ́lọ́láhà sẹ́lẹ̀m ẹgbọ́ kí ló sọ pé òun ṣe o ẹ bá mi dè mọ́lẹ̀ olóhùn jù kó ó ní ìdí tí mo fi fẹ́ de ọ̀rọ̀ ìjòkó yìí mọ́lẹ̀ ṣùgbọ́n ṣe ti rí àwọn tó bá fẹ́ jogún kógún ìtàn ni wọ́n máa ń pa hadith yìí rèé kódà kò tiẹ̀ sọ tí wọ́n sọ rárá gbogbo ẹni tí máa ń lo hadith yìí fúnkúnlẹ̀ ṣẹ́ wàláyé olódò ni. Ẹ kó tìmí anywhere mi ò sọ́ọ̀rì láti sọ mi ò wà apologetic láti sọ nǹkan tí mo sọ ẹ pé olódò lẹ tó bá lò. Ẹ wà nù tíra bàbá wa kan àlólódò lẹ tó bá lò sẹ gbàgbé ibi tó bá wà mi ò fẹ́ mọ ohun tó wà. Àwọn tí wọ́n nímọ̀ tí wọ́n lò wọ́n ló bẹ́ẹ̀ ṣe ń lo yẹn. Náà ó ní kúntù jáde sàn ìdá nàbí yìí sọ̀rọ̀ aláwọ̀ sọ̀rọ̀ ìbákùbálà Abubakar ó ní lójijì báyìí Abubakar kan dé mi
torpe if don bi if kuja iya ni lojiji akarabu ba kire to de ni ohun si wa ni joko lodo nabi sallallahu alaihi wasallam akhidan bi taraf thawbi ababri wa gba eti aso re kan mu gba mu leni ti da mu ti ba hatta abda an rukbatihi ofa so yi se keje bi wi pe ekun ababri fi han ibi to gbo di aso yen de to gba eti aso kan mu de فقال النبي صلى الله عليه وسلم ابتدى بواري ابو بكر بن جسي كلا النبي صلى الله عليه وسلم اما صاحبكم فبالظلام ري اوري ين ادامو تي با وعلى تي دي با pelu se tari ti to fi dey ise si tari to gbe wa yi ise si eni ti damu ti ba ni to ra ba pri nba ni aba pri ni sidiq o wa ba nabi sallallahu alaihi wasallam leni ti wahala ti mu se si ko se wa ba nabi sallallahu alaihi wasallam only Abu Darda lo so fun wa yen abi Nabi sallallahu alaihi wasallam wan si dajo pelu si si je pe se won le yi se ri yen yi faqad ghala wa la timu fa sallama san nabi kin mo lo se jamaa o sallama si Nabi sallallahu alaihi wasallam o ki Nabi sallallahu alaihi wasallam le pe be o sallama san nabi bi assalamu alaykum wa rahmatullahi wa barakatuh o sallama san nabi وقال أبو بكر وصي بي إني كان بيني وبين ابن الخطاب شيء وني وعلى كشل لا ريم ياتي يوم الخطاب عمر بن الخطاب وعلى سل لا ريم ياتي فأسرعت إليه إني وان ميارا صورتي وداسي باتي وعلى سل لا ريم ومجيجي إمين ميانو إمين ميانو صورتي وداسي ثم ندمت لين تي مو سورو تان تي ارا مي بالي دي مو وا مو وا مو وا كابا ما يا تي مو يسو يو داو ايمي مو سي يانو مو سي يان مو سي يانو سونتي او دا سو ما يا مي مو كابا ما فسالت هو ان يغفر لي فابى علي كو ان بي بي كو سافوريجين فومي لوري اورو تي مو سو سي تي او دا سوغبا ما رو ياري كو ني فوريجين فاقبلت اليك اون مو في وا بايري النبي صلى الله عليه وسلم ibanuje wi pe o ti se omo iya re o ti tayo ala somo iya re o ti konira bo omo iya re o si bere aforiji lodo omo iya re Umar ibn Khattab ku fun la ku to ku aforiji idamu yen lo na ba kini siddiq ibadu da nabi sallallahu alaihi wasallam ta khol anabi sallallahu alaihi wasallam ko yaghfiru Allahu laka ya Abu Bakr olohun o bo aforiji ola Abu Bakr fe mi bale lori aforiji olohun ba ton wa ti ma wo fun olohun aforiji ثلاثا امتى النبي صلى الله عليه وسلم سغلوي ثم ان عمر ندم لي باتي ابا كريت وا با النبي صلى الله عليه وسلم ارى عمر نتي بالي عمر نوا ان كبا ما فيا وما يبي سي مبي لك ان سي ببره عمر نوا كبا ما فاتى منزل ابي بكر او واسلي ابو بكر الصديق فسال اثم ابو بكر او ادي لو ورا لي ابو بكر بين جاب بكر بن لدي فقال ودارو بلا ابكر سيلي ابكر سيديق سيلي فاتى الى النبي صلى الله عليه وسلم يبقى تو تي بان ابكر سيلي يوتي ماي بي ابي دون تيلي وا ابكر سي ولا لو النبي صلى الله عليه وسلم عمر بن والو صدى النبي صلى الله عليه وسلم فسلم عمر بن تو سلم سن النبي صلى الله عليه وسلم يكوني يبقى عمر بن رضى النبي صلى الله عليه وسلم باي وسلم سن النبي صلى الله عليه وسلم فجعل وجه النبي صلى الله عليه وسلم يتمعن ojo anabi sallallahu alaihi wasallam yi pada ojo anabi sallallahu alaihi wasallam wa pa ojo anabi wa le si Umar ibn Khattab hatta ashfaqa Abu Bakr kini ilagbara de bi pe eru fi n ba Abu Bakr ni Siddiq bi se Umar ni pa run bayi se nkan ti o da o ni jade lati ba anabi se Umar bayi ibi ti ibinu ti kan ojo anabi sallallahu alaihi wasallam bi fajatha ala rukbatayhi ibi tawon eyan mi fe lori Abu Bakr Siddiq wa fi ekun re mejeji lile. Faqal o wa so fa nabi pe ya Rasulullah, ire ojise Olorun ba. Wallahi ana kuntu azlim. Mo bura pelu Olorun ba emi mo sabusi. Mo ma ro ko lo sabusi, mo sabusi fa ba ru. Faqal an-nabi ay ana kuntu azlim. Wallahi ana kuntu azlim marratayn. E meji la Bakr Siddiq so gulu yi. Faqal an-nabi sallallahu alaihi wasallam, anabi wa so yi pe
anabini inna allaha ba'athani ilaykum fa qultum kadhabta olorun oba le kele gbe mi dide si ye bi oji si olorun oba gbo yin le so gboro ni mu pa olorun na mi se gaga wa qala abu bakr sadaq abu bakr ni kan lo so pe odi ni mo so eyo nje ola ala koko ta bakr bi ju gbo eni keni lo anabi so ola nitori eni alimamu bukhari fi mu wa la be ola abu bakr ni sidiq to pa na bi ka ola ti be fa bakr ni sidiq oni abu bakr so ola bakr ni kan lo so pe mo se lelu wa wasani bi nafsihi wa mali koda abakr ibn siddiq da bubu mi ora mi lowo pelu emi re atowo re gbogbo nto ni lo fi islam lo nigba ti gbogbo o ti gba o le ni akoko ti mo ko ri onna wa de mi re fun mi ni fa hal antum tariku li sahibi e yo aban fore mi lorun le bi ti o te be han le ma ore mi ni abakr o da bi eni keni ninu yin allah akbar Abu Bakr yen lawon ota ese kan ni won se pele loni to si pele awon ni muslimi awon rafida awon shi'a awon ma se pele awon sahaba nabi sallallahu alaihi wasallam so yi anabi sallallahu alaihi wasallam so gbolun yi marote yi anabi sallallahu alaihi wasallam yi fama udhiya ba'daha Abu Darda leyin isele yi ko seni na to ko finira kan Bakr ma lajo ta nabi sallallahu alaihi wasallam ti jawon ni woni ya emo afara ni Abu Bakr ni Siddiq a e fora mi le fun mi o anabi sallallahu alaihi wasallam on ba Umar ni wo lori Abu Bakr ni Siddiq ko yeba yisi na'am bi hadith yi se lo ni na jamaa baina si bo hadith yi ni bo lo ti jade nbe wi pe igba ta Abu Bakr ni Siddiq da ki anabi o wa kun le ki anabi sallallahu alaihi wasallam e dapo ko tori pe a ma fa awon koko hadith yi jade ki bo le ti gbo wi pe inu hadith mo kayi o abakrin siddiq ba to doda nabi to fe ki anabi o wa kunle ki anabi sallallahu alaihi wasallam awon eyan wa de lo eri lori oro kunle se ti pe ayimo kan niyan ojo patapata gba niyan igba ti o na ibn al-khattab to mo na doda nabi sallallahu alaihi wasallam o na sallama san nabi sallallahu alaihi wasallam o ti pa le bere si ma binu si injo wa ni be wi pe o na kunle ki anabi sallallahu alaihi wasallam usimbe na'am ewa wo nkan ti abu dauda radiyallahu anhu nkan to so ni pe ijoko lohun wa pelu annabi sallallahu alaihi wasallam igba ta abu bakr ibn siddiq do do annabi sallallahu alaihi wasallam ti da mu ba lori to sele laarin wa ti ilo to de to ra furije lo ilo ti ma wo furije to do da annabi sallallahu alaihi wasallam to nsala to ko sallama san nabi annabi da sallama re o si ba annabi sallallahu alaihi wasallam lori joko jama'a kini o se se yo joli annabi sallallahu alaihi wasallam lori abi yo joko pada annabi sallallahu alaihi wasallam ele to daju ni pe yo joko pada annabi sallallahu alaihi wasallam to be ko ba e ko mu ka annabi sallallahu alaihi wasallam wa lori joko ke yan ti o mu wa ba annabi soro ko wa du le lori tori pe ori joko la annabi sallallahu alaihi wasallam wa abubakar ni siddiq la joko abubakar ni siddiq wa ti salaye to sele laarin wa ta abubakar laarin wa ti ma o ti salaye fa annabi sallallahu alaihi wasallam annabi ti ko anabi de ti so fun wi o ti fi lebe bale wi pe olorun bo forije o wa pe die sa ni umaru na wa runu lohun na kabama leyin gba ti o ti pe die sa ta gba pe ti wa lodo anabi sallallahu alaihi wasallam sori dun ni o wa ni gogo bani ki umaru na to pada lo le o ku lati le re na o lo le abakri o lo bi abakri ori dun la abakri o si wa ni gogo ba na o fi wa ku ni abakri ma to bi re ti o si le wa lo ba anabi sallallahu alaihi wasallam ma to hun ni arada anabi sallallahu alaihi wasallam o na sallama nga to de to sallama to ba gbogbo lori joko oun lo duole won lori abi gbogbo won joko igba ta nabi wa binu si Umar ibn Khattab igba ye lori joko ni Abu Bakr ibn Siddiq yira pada to fi ekun re nile jamaa eni to yira pada lori joko to fe be anabi sallallahu alaihi wasallam lori pa nabi binu si Abu Bakr ibn Siddiq o binu si Umar ibn Khattab o de mo pe dinu anabi ni ko pa won ba Umar ibn Khattab o de fe je ko ye anabi pe anabi ya eni jamu je dire ko da e meji la Bakr ibn Siddiq lo igbo lo ye igba ye ori ijoko la Bakr wa sugbon ta wo eyan wa ma ko ti hadith ni wo ma ko ti e je ni wi pe Abakr wa lori ibu oka ko le ni wo aye ba se ba ko ta kon ye bi eni pa Bakr ibn Siddiq ori ijuru lo wa oka ko le ni wo ki lo de te nse wu ki lo te nse juru to ba ye pa Bakr ibn Siddiq wa lori ori ijuru gan anabi na wa lori ijuru le be so ye o to awa ki wa ko le wo
lori iduro yen nta be le pe se kokun le to kun le ngba yen se nki anabi ni abi nta to ti de kun ko ki anabi tan ka to ma so yi pe ijoko na nabi wa ijoko na patron si di ti na wa gbogbo awon to wa ni be lojo yen ijoko ni gbogbo won wa akramakumullah ti gbogbo wa lori ijoko nsin mo wa ri pe enikan o ti daju ko enikan yin ba soro mo wa fe ja soro yen mo si fe se ise si ti o pe eni yen pada ti ma ka fe ja soro yen se mo pe ma ta parada Abubakar Siddiq wa ta parada won wa juwe ise si ta Abubakar Siddiq se nigba ton ba nabi soro won kan juwe bi pe gba ta Abubakar Siddiq fe so fa nabi ko won lo sabu si fe mo Abubakar Siddiq yi je ko pada Abakir ko fi nkun re mejeji lele iyen lawo eyan yi so die ri lori pe ka ma kun le kira wa se ti wa ri bayi jeun wa pe wallahi odo ni odo patapata gba ni nitori pe inu hadith yi ko si nkan to je mo o kikime tori pa Abakir ni Siddiq ti ki anabi sallallahu alaihi wasallam saju o de ti joko o de ti salaye to sele laarin wa tabu ati won lo fa anabi sallallahu alaihi wasallam anabi de ti filo kabale ko lowo forije o yi si wa lodo anabi sallallahu alaihi wasallam fu asiku die ki ma to de so yi bayi si so lati ara bayi gbogbo eni te ba ri to ba lo hadith yi gege bi e ri lori ka ma kunle kira wa iru eni be olodo gba ni asi ele ni na e je ki nwa si wa lanfani pelu awon afa to won pe ni shuruh awon olumagba ti won je olumo nipa isalaye hadith anabi sallallahu alaihi wasallam ye menare ifa won ko mo ko hadith anabi sallallahu alaihi wasallam yo e je ki fun wa ni die ninu awon alaye ti won se lori hadith yi mi de ni gba se ko ko ta fi pari dan le ko tun ni pelu gona ba lo subhanahu wa ta'ala ni dan lo ko tu wa to nbo a to salaye buruku umar ne ah tabi ki je to lo be yen ta to lo si bi alaye yen ayo ti ewu mi ke menu ba bi hadith di meji to ye si pe won so oro juthuwu yi na ikunle na to sele nbe a wa de lowo awon ti won lo eri leri na tan lo ele ge bi eri ka ma kunle ti ra wa pe to ijele yi na sawe ele na n to ka si pe ka kunle para wa niyan boya ki n to ka ola fa ka ni to fe ka fun wa to n ti be na re mo de si n wa si ku mi n fe ka si ku wa lo pupo o n lo fa ti mo fe je si be tele be o sare wa si mi lori nsin pe kin si wala pa ni pelu bi hadith meji kan to jo wele ta mo wa yi na to ye si pe yo de ko clear si pe won kan juwe ise si eni to n so nigba to fe so ni ke n se wi pe eni yen kunle ki eni yen ti abalo wo sahih muslim ka lo wo babu nahyi anil madhi idha kana fihi ifrat wa khifa minhu fitnatu ala alam mabduh babu to so fun wa nipa ikofun ni ka nipa ka ma yin yan iwo ni oro pe to so fun wa nipa ikofun ni lori ni ma yin yan to ba je si pe aseju wa ni bi eyin yen ati pe ta ba n beru pe ki fitna ma lo sele fe ni ta yin yen ta ba yin ki o ba re pe fitna pada wa de ba yo pada wa ri ra re ni pa ro pada wa de ba ta ba n beru e ka ma yin babu yen da imam muslim lati mu hadithi wa hadith 3002 hadithi حمام ابن الحارث لبوا وني ان رجلا جعل يمدح عثمان وني اقري كان اني عثمان بن الخطاب اني عثمان فعمد المقداد فجثى على ركبتيه اغاتي المقدام واري اقري تي عثمان ني ينوبي هو اقنو بي اوو سي بانفني يلول فجثى على ركبتيه o wa fi kun re mejeji kunle wa kana rajulan dakhman ani ta wu isi ni ani to sarani yani pe al miqdad yani safir al azim al miqdad ani to sarani o wa fi kun re mejeji lele fa ja'ala yahthu fi wajhi al hasaba o wa mu ye pe wa nda si oju ani ti ni osman ni o wa nda ye pe si loju o nda ye pe si loju fa qala lahu usman usman wa so fun yi pe ma sha'ani kilo si o kun si bayi فقال ان رسول الله صلى الله عليه وسلم قال وان ذا عثمان لو يبي النبي صلى الله عليه وسلم لو سو يبي اذا رايتم المداحين تبات يرا وانت ما يين فحذو في وجوههم التراب
Khiyaru a'immatikum alladhina tuhibbunahu wa yuhibbunakum awon ta fin lo re jinu na wa saaju yi lawon te ni fe tawon na ni fe yi eni fe won awon na ni fe yi awon to lo re jinu na wa saaju yi ni wa tusalluna alayhi wa yusalluna alaykum wa tusalluna alayhi wa yusalluna alaykum en saaju afun won awon na saaju afun yi iru awon lori be awon to lo re ju lo ni arabi ni wa shiraru a'immatikum awon to fi wa mburu ju ni awon asaaju yi الذين تبغضون وتقول لا تعلمون كل راي وتلعنونه ويلعنونكم بين سين بين وسيب أوانا بين سيب بين يلوري قاتي دوناو بيجي بين جدنا نبجع على بقولوري بيو تونا سيو بين سين بين سيب بين يه ما تفهم بوري جونا ما ما يم ما يني قالوا awon sahaba wa bere lo wa nabi sen ko ti so anabi ji so awon to je awon alaburu ju na awon lori won bi anabi le pe ya rasulullah yo ji se olorun ba awon to ba wa ri baye afalanu nabidhum inda dhalik se ka yo nkan ja ka ba won fa pa fe gbaje ba lo won nigba ta ba tin se ru nkan yen ebe ti nu won da eh ikhwan ma gbo ti anabi so anabi ni qala la anabi le gboro dawo ما أقام فيكم الصلاة لودي ما تبان كيرو لا هي لودي ما تباشين كيرو لا ما أقام فيكم الصلاة أنا بيني عليك بدو سيبا سيد لودي ما تباشين كيرو أنا بيني تتبع أنا بيني من ولي عليه وان أنا تبان يولوري كان لوري فرعاه يأتي شيء عن معصية الله أو عارف يولوري ينسي الله ولا يولوري موتي يولوري كو بيجي يولوري سيزينا يولوري بوبا واجي ودا otoju awon eyan ese na ni gugu awon kan yen e wa ri pe yin se ese fara'ahu ya'ti shay'an min ma'siyati llah falyakrahu ma ya'ti min ma'siyati llah falyakrahu ma ya'ti min ma'siyati llah ken ye ya korira ese ti olori e ba se ko korira bi ese ti odan lori wala yanza'anna yada min ta'a subma qawlo yoku ni ite la se lori ko gboro so ko won ni te la se re to ti gbe inside dai o ka ko ni ra buru ti se to nti be o gboro lo ni gboro si le nta qala ibn jabir wa so pe faqultu ya'ni li zurayq ono wa so fun zurayq pe hina hadathani bi hadha al hadith ba to so hadith ya fun wa so fun wi pe allah ya abal miqdam bo fono ba bi o ire baba al miqdam la hadathaka bi hadha che hadithi en to gba wa yen lo so fun o pe ba nabi je so niyan
أو سمعت هذا من مسلم ابن قرظة أبو بولان مسلم القرظة يقول تصدق سمعت عوفا تصدق أبو عوف يقول تصدق سمعت أبو بولان أبي تصدق قال أنا تي وان بيلير تان فلو بابا يواسو يبي فجاتا على ركبتي إما توفي داون توفي داون بمو فلو بابا Jacob follow our Buddha from the Obo Hadith in Latin when he abobolen when you meet. Ario, one fellow at the people saw him, but Jatha and Aru Pati, and in that fellow about the people saw, Dori Hadith to quote our Fuka immediately Lille was talk about Al Qibla, our Kogisi Qibla. For call was a quick evil law, a levy la ilaha in law, Mobura, but you are not about you, see about me, to your camera, say, Layo Munica. Dans ce mérite où mes musulmans de Kurza, mon bolé de musulmans de Kurza, Yakub de Zogo Semitu, Semitu Af, Semitu Aufa ibn Malik, ou un bolé de Aufa ibn Malik, Yakub Semitu Rasulallah sallallahu alayhi wa sallam. Tous ceux qui ont bolé de Nabi sallallahu alayhi wa sallam, Yanni Pé, Obur Ali Pé, Ado, Muslim de Kurza avec Ganimouti Bo. On ne sait pas, on bolé de عوف بن مالك الأشجعي تجوب تجيه صحابي النبي صلى الله عليه وسلم يكون مقولين النبي صلى الله عليه وسلم باتا بيليري حديث ياريس للاكباران وسي تولي بوبو جاكم سي أفتي على نبوبا إلا تبدو مسلم من كلدون سو مقولا تنو ربي با أكبا أبو أو أبورا بي إبا جي أو أبورا أكو فيكو مجيجي ليلين أو أكو جيسي قبلا أو أبورا jamaa ni isesi ti eni ise so se ka so wi pe ohun na kunle fe ni to be ko bura lori hadithu o wa kunle fun abi igba to fe bura o fe kun re mejeji kunle o wa koju si qibla o wa bi bura pe ohun gbo latodo muslimun kufun ohun lo gbo latodo awf bin malik al ashja'i ti awf bin malik al ashja'i wa gbo lena nabi sallallahu alaihi wasallam balu hadithu meji mo mu wa yin si ati hadithu ta abubakar siddiq se ojora wa bi ojora won ni pe isele ka kunle nigbati iru awon nkan bayi ba nsele ko nse wi pe awon tin kunle yen ko nse pe won fin ki awon ti isele yen sele pelu won ege bo ye se ani mo tada do kunle lati bi ki eni ti oyun afman to fin bu ye pe si loju be ni a eni to ba hadithi wa na ni bi ina nse ti won ni ko na bura zuleik won ni ki zuleik na bura to won na ko le to ko jisu kibla lati bura yen ohun lo kun le ki eni to ni ko bura tori to so pe ko ki ohun en to so ni pe ko bura ko ohun ko hadith yen lati nabi sallallahu alaihi wasallam lati muslimun qurra ti mu muslim bo to do si gbole to lati nu a awf bin malik al ashja'i to ngole na nabi sallallahu alaihi wasallam ko de kun le ko jisu kibla o de bi bura se ba yin si so pelu eleyi re o tun mo si pe gbogbo nkan ti awon won yi nso ni ba ke hadithi hadithu juthwi abi bakri a on so ni pa ikunle kire ni nkan ti ki se rara pa ta gba ni so o wa ya lenu pe awon ton pa pe mara yi ma won le ma mu awon nkan ayi wa lati bi seri so mo fe pari e pelu tira irshad sari a titi baba wa al-qasqalani confession shaykh sahih bukhari el ko wa no ti o wa no nkan ti won mention bi pe en to ba lo ka won ti ra won afa e te ba lo ka fatibul bari ti ibn hajar na e ni ba nbe wi pe ibn hajar so pe hadith yi o ni je bi pe ka ma kun le kire ko da challenge ni e ninu ko wa afa te kai ani ko wa afa ti won kewu gidi ti kewu ye won e mere kan wa to so wi pe to lo hadith ge bi e ri pe ka ma fi kun le kire won kira wa eni te ba mu wa oni je ba wa afa ye eni ti kewu oye ni eni ti kewu oye ninu awon afa awujo ti wa nile yin bayi mo si nsenu kuna e jo da zaba yin si so mo si nsenu ku titi ta won yo fi pada ba doju e njo ti won baba wu ti re ni e jade ninu awon afa tan pe lagba afa le yin bayi ti kewu oye to loru e ninu ti ra re njo ta ba wu jade se pe fara na wu jade ngba ya wa do wa a do wa na ngba sugba mo si nsenu ku me bayi ama pe di afa kan ti kewu ye to mo ti fun te do kewu ninu awon almuhaqqiqun almudaqqiqun ti awon lo hadithi yi fun wi pe eri nuri ka ma kole kire ni e le ri tahaddi de le challenge re to ye pe ba ma kewu e mu wa fun wa na
teba lo ka shar fatu al bari ti ibn hajar na wa son ka to jobe teba lo ka ti amdatu qali ti ti afa kile ko fore na awon no so ru e mo ba won ti ra te se isharo si afa wa aini awon no so ru e ko se ga to so ibe hadithu ije de ni fun ka mo kole ke wa so yi bayi na monika lo wo titi al-imam al-qasqalani boyo na ma fe pari e loni inshallah kiri ba tan so awon kan ti a ma ri lanfani ninu hadithi ke menu ba ke fi mo yi pe nkan tan so atawon ti ra tan da won eyan pada sibe bi pe ka won eyan lo wu ko nse nkan ti awon afan yen so ninu ti ra yen e la won eleyin bi faye so oto ni nkan tawon afan so ninu ti ra won oto ni nkan ti awon eleyi ba yi ton ta won yen je oto ni nkan tan gbe faye fa won yen dan sugbe ni ti o ba ka awon ti ra yi yo ka ma ro pe boya to kan so pe keyan lo wu na awon ti ra yen pe boya nkan tan so yen boyo wa nbe tuto e to ba lo ye o yori pe nkan tan so yen o si nbe rara bali nkan mi o to na awon afa yi o ni won sala yi na mo n gbeyanju lati wa ibi ti al-qasqalani ibi to ti sala yoro yen na o suma ki n rila ipa yi na won malaye wa lori awon mufradatu to wa nu hadith yele ko kan yani pe awon gbolohun to wa nu hadith yen won salaye eje bi o je ke ise awon shurah ni awon ta man salaye hadith wa awon gbolohun to wa nbe ka salaye fun wa ka fi gbo yi so ba ta ma wa laye wa ta won ba won salaye nipa kini awon kan ti a ma ri ninu hadith yi lawon fani na mi o ti lawon fani ati ri o na ni mo se nwa so sugba inshallah keri ti mi o ba lawon fani ati ri nisin pelu gbo lo ba lo subhanahu wa ta'ala ma ti ri ko to di danileko tun bo so ti ma de ma de mo wa inshallah ke boya nitori pe mo fi kan ju wa so na ni fun mi lanfani ki fi ri be ṣugbọn gbogbo nkan ti al-qasqalani rahimahullahu ta'ala ti won salaye ni bi bayi ko si kankan nu e ibi ta fi salaye wi pe hadith yi je eri fun ka ma kunle kiri ni so mo wa considerate pelu asiko wa so nitori e lo fa ti mi o fi fe ti mo vive kasiko wa lo ju den wo de mo mi ma kanju lati wa nkan ni so area bi ti mo de wa yin na ni to wa gba pelu gbo lohun ba lo subhanahu wa ta'ala mo be lohun ba lo subhanahu wa ta'ala ku so wa di dan leko to nbo ba ti di lan leko to nbo inshallah kerim ma ti sami si be kale so pelu gbo lohun ba lo subhanahu wa ta'ala ba de bi se wa lan fani kale ba mo wi pe nkan ti awon afa nso oto nkan ti awon ti won lu ifenu lati fi da esi mo awon yen loju nkan to n so oto so o de papo pelu nkan ti awon afa n so rara so abe lohun ba lo subhanahu wa ta'ala oba ti o ni ikapa lori gbogbo nkan ki o sa ma ne enikankan wa ki o fi enikankan wa ko fi ese wa le oju ona to lohun ba ti ta nabi sallallahu alaihi wasallam gbogbo awa ti ọlọ́run ọba lọ sùn fún àtàlá ti sànú pẹ̀lú sọ́nà abẹ́ ọlọ́run ọba lọ sùn fún àtàlá kọ́dà kan kí ọmọdékára padà sí àbúrú tí a tún fi mú ìlànà míì nílànà tí a máa rìn kí àtàkùn ìlànà sọ́nà fún àwọn tí ọlọ́run ọba lọ sùn fún àtàlá ò tí ì kára kí adùn sọ́nà kí tọ́ wọn lẹ́nu abẹ́ ọlọ́run ọba lọ sùn fún àtàlá kọ́mọ̀ sàlàyé bá wa fi adùn sọ́nà yìí kọ́mọ̀ sàlàyé bá wa fi sínú ọkàn wọn ọlọ́run jẹ́ kí oníkálukú wa kárò dùdùdùdùdù kó jẹ́ ká lè mọ̀ tẹ̀lé kó lè jẹ́ ká rí ìbàjẹ́ ní ìbàjẹ́ kó lè jẹ́ ká lè jẹ́nà sí هذا والله اعلم وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى اله وصحبه اجمعين سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته